Olúṣọlá Ìmísí ohùn mo tún ti dé o gẹ́gẹ́ bí ìṣe mi dókítà ọ̀mọ̀wé olóhùn arére ọ̀mọ̀wé ńlá afínjú aforin wìkọ́mọlédè àtàtà nílé lóko ọmọ ìgbámọlé ṣàbí agbègbè àkàlà. Ìbà mi fádániwáyé tí ń mí sí mi lọ́pọlọ ní gbogbo ọjọ́ o. Ọba lónìí ọba lánàá ọba títí ayé porongodo mo ṣe kábíyèsí bàbá àgbà. Ewúrẹ́ tó wọlé tí ò kágò adẹran àmúso, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò adẹran àmúso, onílé ìyá àgò àgò onílé ọmọ kìtẹrú tọmọ. Ìbà àwọn tó ti ń bẹ níwájú, ìbà àwọn tó ń bọ̀ lẹ́yìn, ìbà àwọn tá a jọ jẹ́ déédéé gbogbo yín ni mo kí wọn ò fojú pẹ́ ní kankan rẹ́. Lótìítọ́ onípàṣẹ ọ̀rọ̀ ní mí lójú oníbàjẹ́ ọmọ aráyé, àmọ́ wọn ò kúkú mọ̀ p'Olúwa ló rán mi níṣẹ́ àtàtà. Òdodo ni Yorùbá sọ wípé bá a bá rán ni níṣẹ́ ẹrú ó yẹ ká fi tọmọ jẹ́ ẹni, àmọ́ kì í ṣe pé ká dáni wáyé ó wá rán ni níṣẹ́ ká wá fomi la ìmísí ọ̀rọ̀. Iṣẹ́ aránkọ̀ tèmi ní kọ kúkú ń jẹ́ ẹni rán ni níṣẹ́ làábẹ̀rù, bá dáni wáyé bá rán mi níṣẹ́ èmi kì í kúkú wojú wúṣe ní kọ̀rọ̀. Láìpẹ́ yìí la dáni wáyé mí sí mi lọ́pọlọ pé kí n forin ewì mi ṣèkìlọ̀ fáyapa mi ń kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ. Àmọ́ o àwọn tí ò yé wọ́n rò pé mo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣàdédé sògúlùtù ọ̀rọ̀ sẹ́nìkan pàtó. Wọn ò wá mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá lọ̀rọ̀ ìmísí, ẹni bá tabà kò yẹ kó fi ṣèbínú, níṣe ló yẹ kó túbẹ̀ ṣe pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Àmọ́ ní báyìí ṣá mo tún ti wá gbà mí sí pé kí n forin bá baálé onídọ̀dọ̀ àtàtà sọ̀rọ̀. Baálé ilé ńlẹ́ o, olórí ilé baba jápojápo, ẹ kú iṣẹ́ takuntakun, olójú kò mú òlọ tí ń jápo fara alé tí ń jápo fara oko, ó ti bá gbogbo ọmọge àdúgbò sùn tán. Ká má gbọ́dọ̀ fọmọ tì yín lásán kíkiní abẹ́ yín ó ti máa fi dùgbẹ̀dùgbẹ̀. Bábúrò ìyàwó yín bá wá kí yín lé lásán àdìká máa ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀ níyẹ̀wù. Bá a bá wá wí tán ohun burúkú lẹ́lẹ́dẹ̀ ń fọ̀. Wà á máa wá wí pé wọn ò torí ẹnìkan dádọ̀dọ̀ rẹ. Pé bó o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o ò ṣe kúkú dúró lápọ̀n kó o máa jápo tó o wáyé wá já kiri. Àwọn sérékodé tó o sì ń kó kiri náà rèé o, wọn ò kúkú dára táyà tí ń bẹ lọ́dẹ̀dẹ̀ rẹ o fi yán sílé o wá ń dọkà láàmú kágboro. Bó o bá wá fi kinní abẹ́ rẹ kàn tán látó wá yí ọ̀pọ̀ ò ti gbé jombo. Àmọ́ kí sòbìyà rẹ ó tó wá dègbò ó yẹ ká ké sónígànbe torí pé bára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò burúkú bá ò bá lè wí fún un kó gbọ́. Bó bá wá ń pò fún lókùrú kẹrẹ ò ní jẹ́ àsùn láàjẹ́. Aya tó gbé sílé dára bí egbin, kí ló wá dé tó rójú tó wá ń wá ìrójú kiri tipátipá o ṣàfẹ́ tọwọ́ ara rẹ bọ́ṣọ̀lọ̀. Báyà tá a wí ọ̀hún bá wá ṣèṣì sọ̀rọ̀ pẹ́rẹ́ ìgbájú ìgbámú bíi ti kẹríkẹrì níyẹ̀wù. Ó wá sọ̀rọ̀ ààrẹ dapẹ̀ṣẹ́ kù bí òjò nílé tayàtọ̀mọ́ wá ń sá fún ọ kíjokíjo. Ó ti wá gbàgbé ìlérí tó ṣe fọlọ́mọge tó fẹ́ láya sílé. Wò ó ọjọ́ wúrà ó gbé sílé tó mọ yìí bá bọmọ ọ lọ́wọ́ ojú àmọ́ porogodo ẹran lọ àkẹ́ ẹ̀. Mi bówó tó ní lọ́wọ́ ló gbójúlé tí ń tì ọlọ́pọ̀n ọ̀pọ̀n àríyá ojoojúmọ́ gbogbo owó ló fi ń mutí kiri. Ẹ bá jẹ́ ká sọ fápá póhun tó pọ̀ á tán. Gbowó bá wá tán kọ́ ojú àmọ́ kedere. Bẹ́ṣí ọ̀dàrà bá wá fẹ́ bá ọyìn sí pátápátá kó tún wá jẹ́ kó o lọ kó jombo lára àwọn alákọ̀ọ́bẹ́tẹ̀ ẹjọ́ ń kóra yín kiri látó wáyé ọ pé ìjímèrè rẹ ò ṣọ́ gígùn ló jẹ́ kó gungi oníkòkòrò nígbẹ̀yìn. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a fọ̀ fún òòṣà òkè jẹ́ ó gbà, àmọ́ bí ò bá wá gbọ́ àwa àdìpọ́yẹ ní kìlọ̀ fún nítòbí. Aya tó ní á ti lọ, ọmọ á ti lọ, gbogbo ilé á ti dahoro, owó tó tún gbójúlé ọ̀hún ò tún ní sí mọ́. Ojú àwa mọ́ àwọn ọ̀rẹ́ tó tún gbójúlé tẹ́ ẹjọ́ ń kóra yín kiri, ìkọ̀ọ̀kan lọ́mọ wọ̀ ń yọ gbogbo wọn á ti fọ́n dàgbé. Ṣé o ti gbàgbé pọ́wọ́ epo lọ́ráyé ń báni láwọn kì í báni látẹ̀jẹ̀? Ó wá ṣetán ọláyà àtọmọ ò bọ̀wọ̀ fún ọ nílé ọ̀wọ̀ ẹ̀wẹ̀wẹ̀ ṣé wọ́n gan fira rẹ sípò ọ̀wọ̀ nílé ni? Àbí kí ni ká ti pe talábàáhùn tó lódùmarè ìṣojú rẹ sóhun ẹ̀yìn gbọ́ngungbọ̀ngun tóhun gan ṣe sólódùmarè ń kọ́ ẹgbọ́ kí ni ká fi ṣàlàyé ọ̀rọ̀. Mi bí igbá abáfiwékà la fi ń san okò abásọmọ́ pẹ̀lọ̀pẹ́ ń sọmọ́ ni ẹni bá domi síwájú àtẹlẹ̀ tútù. Ó torí ikú ojú lórí ilé wa ń ṣe láńgbáláńgbá ó ṣojúṣe fọ́mọ àtìyàwó nínú ilé ó wá ń retí ọ̀wọ̀ tó jinlẹ̀ látọ̀dọ̀ wọn ọ̀rẹ́ wa àwàdà kẹ́ríkẹ́rí rẹ̀ pọ̀. Ìyàwó tá a wí náà kúkú ṣaláfojúdi, àmọ́ bí kinní kan ò bá wá ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ò kí dédé ṣẹ́ láláìsí jọ̀gbọ̀n. Ǹjẹ́ gbogbo etí tó wá ń gbọ́ mi lónìí o, bá a ṣe mí sí mi lọ́pọlọ náà ni mo ṣe sọ o. Èmi kì í fi gbá kan bọ̀ kan nínú, mi kì í fòlòlò fọhùn bó bá di ká ṣàlàyé ọ̀rọ̀. Ẹ wá pé kó délé kó dóko kí tẹrútọmọ jàǹfààní nínú ọ̀rọ̀ ìmọ̀ràn àtàtà tó bá dániwáyé mí sí mi lọ́pọlọ. Tó agbéṣetán ń relé lọ dáró, àlùkò ń gbáradì ó ṣe pẹ́pẹ́ fúrú ó fẹ́rẹ̀ èkó sùn.
lèkélèké aláràgbà ìdáfẹ́ rèé kẹfún àwòdì Olúṣọlá ṣe tọ́fẹ́ rè bára lọ hùyẹ́ orin ewì tuntun adániwáyé ló kúkú mí sí mi lọ́pọlọ kí n tó tún wá mákọ̀tún orin ewì tuntun wá sétí yín. Dókítà Olúṣọlá Ìmísí òun ló ní kẹ́ ẹ máa jẹ dídùn lọ́bẹ̀.